kálukúrò ní wíńgì ẹ̀ ti ń gbá táyà bá rí ẹnìkan bí ayé tiẹ̀ mọ́ ẹnìmí ò lè gbá ẹ̀kan ẹlẹ́mìí ti ń ṣe kéta ni kò ní tí ó wọ́n bá wa o kò ní wà látàlá ìbílẹ̀ síláwà tó bá di ìyá nísìn yóò máa wò sú ni wọ́n wà ní ẹ̀yà ayé ẹni tó ń fẹ́ kó kú ló ti kú yìí bóun ni òun ló dé ìbò ló ṣe yóò ní abẹ́lẹ̀ náà abẹ́lẹ̀ nǹkan ó ṣe é ni tó lórí ibú rẹ̀ bí kó kú náà ló ń wá ó ti wá kú náà nísìn ṣe é ni àdúrà sẹ́ẹ̀rì abáyé ọ̀tọ̀làyà àdúrà o wàlá àdúrà òun nǹkan míì lẹ́yìn kó jíjẹ kó mọ lọ sí irú nǹkan lẹ́yìn ṣe yẹn ẹ àlẹ́ bẹ́ẹ̀ lọ́run fún ẹgbẹ̀rún èèyàn kó rí ṣe àfẹ́ntọ́lọ́run bá kọ́ ọ mọ́ àdúrà ò ṣe nǹkan míì àlẹ́ lọ́run ìgbà àdúrà mọ́ mi sùkọ́ tì mí o àmọ́ ò lè ṣàdúrà fún ọ kó act bí àwọn ṣe ń ṣe yìí kó wá rí ṣe ọ̀tọ̀ ní nature iná ọ̀tọ̀ ní nature omi ọ̀tọ̀ ní tatẹ́gùn in tó wúlò fásitì tá a wà yìí pẹ̀lú nǹkan tẹ́ gbé lọ́wọ́ òun náà lọ́lọ́run fi dá yín o tẹ́yìn ọba mọ tọ́lọ́run fi ṣe bó ṣe ṣe ń jọ́ tó ti bí yín ẹ̀ mọ̀mọ́ ní sè pé tí n bá rí báyìí bó ni nǹkan báyìí ò bá ṣe wá rí